Go. Oba to daye ti da mi daada. Oba to daye ti da mi daada. Oju o se se oju shani mi. Obirin shani yo bude so be la isiwa. Atena ye ako. Gbogbo n to si lolohun to ma de. Gbogbo n to si lolohun to ma de. Laye se n pokunrin lade ori. Oba to dawa o dawa labo. Odidi ni oko sa lori aya. Sekere yin o le dun bi agogo se ba fo palu sekere o ma fo gbogbe ni to fara we sekina e o le ba ami olohun sani bigi bada loko abara oko bigi bada loko abara oko igi o da loko ko ba ile igi o da loko ko ba ile bata gboke poriri libi titemi ko ta mi loni e ya o da fe ni to ba le pa ya o da fe ni to ba le pa arun pupo ju tebi ba ti pa aya tun ro pe se lo si karun o da ma fi si mi nara aye mu gesa won de magolo aye mu gesa won de magolo won tun tun si le won tun ya je won tun tun si le won tun ya je o gbe jade to sugbo ko ri lo ka ma se ku ni gba tan fe wa